ìyá wa láti Èkó, ìyá kíni, ìyá Awad, ẹ̀sùn mọ́bí, alájà kíni, rahmatullah, tinú, wọ́n rahmatulli li alamina zuhuruhu, zuhuruhu, rahmatulli li alamina. Ọlọ tún wájú ọlọ tún lẹ́yìn mẹ́bí èjì lọ́gbà. Àwọn tí ọmọ dáàdì mi kọ́ ń kí ọwá dé nísìn, tí wọ́n fọ́ kàmí kò nílẹ̀ kó tíra wa ni. Bíbi tẹ́ kẹ́ dé tó ikú fẹ́ tún ikọ́. Ìyá wa rahmatu. Èyí náà ṣe kí ni wọ́n lè mú kan àátọ́ parí tí ò dé yunifásitì yányá ti mú yóò dáa fún yín ẹ̀rọ ìjọba okùn mélòó nílẹ̀ àmú mẹ́ta ẹ̀dẹ́kun àwọn ẹ̀ máa tẹ̀lé muslim sẹ́yìn tẹ̀lé mi sá bẹ́ẹ̀ni n tẹ́ bá sọ fún gbàgbọ́ mẹ́rin àti mú wáyé odi mẹ́rin bẹ́ẹ̀ni bàbá àgbàmú bẹ́ẹ̀ni. Ìyá àwọn ìlànà ìmúkan, ìyá àwọn ìlànà ìmúkan, ìyá àti lóko, ìdí mẹ́rin ni. Ìdí mẹ́rin. Ìkan sáàbù lọ́wọ́, ó wá ku méjì. Méjì yẹn, àwọn art form, ẹ̀ mú kan tẹ́ tọ̀yọ̀ rí yányá. Ẹ nà lókè wọn rí. Ẹ ṣe gbọ́dọ̀ tóbi ni. Ọlọ́run ẹ gbọ́rọ̀. Alájà Lakim Aklat Grand Petro. Ajimi Karim Magadi. Ajalu Akim Nina Lowo Ẹgbọ Petro. Ajalu Wahi Ajalu Yakin Ajimi Karim. Ṣé ẹ̀dá mi bá ti pa Sharif Din Mẹ́fà mi. Prince. Gbogbo ẹgbẹ́ kí wọ́n mú ẹyọ kan. Ẹgbọ. Aklat fúnra ara wọn gangan ẹ wá mú ẹyọ kan. Àti yanjú gbogbo ẹ wá. Àti yanjú gbogbo ọmọ tí a rí bá. Allah Akbar. Ẹ jòkó. Ṣé ẹ mọ̀ pé ní ìsìn ẹrù fẹ́ nílẹ̀? Nta wá sí. Gbogbo tí ẹ bá mú ọmọ kọ̀ọ̀kan yìí, wọn ò ní kú mọ́ yín lọ́wọ́. Ameen. Níjọ́ tí a bá máa ṣe dáadáa fún wọn, èyí ò ní dàwátì. Ameen. Wọ́n ti ń ṣe àmì tí lọ lé. Bàbá lẹ́ jòkó. Ẹ jòkó. Ìyá Èkó wọn lẹ́ jòkó. Ìyá Èkó ẹ jòkó. Ẹ jòkó dáadáa. Torí ẹ̀dùn wa o tó jẹ́ ẹ̀dùn ọdún ni pé ẹ̀sọ́ Al-Misry di àkútúkú bẹ́ẹ̀ bá kú tọ́ máa rẹ̀ ròyìn ó yẹ̀ṣẹ̀ wá kú gangan nu tíyá wa gbà kí wọ́n máa lọ ìyá tọ́lọ̀ ní bíi ọjọ́ ni wọ́n rẹ̀ gbà lọ́wọ́ ara yín àmọ́ kó máa lọ pọ̀ ó yì kó máa lọ pọ̀ ó bẹ́ẹ̀ bá kú gangan tí yẹn kú bíi ìjọ́ márùn-ún tẹ̀lé òpó òlò náà sì ló kú kátó ayé pé ìyá ọmọ ló wá kọ́kọ́ lọ ìyá wa ṣe kí ni ìyá wa tẹ̀lé ní ọjọ́ síra wọn kólúkálùkù náà dìrò parí ẹ̀ kí n máa lọ. Mọ̀bí ọ̀lẹ́ amúrinláì. Ó ní wọ́n tọ̀ wá bí tó ń fi ọ̀rọ̀ ọlọ́run ralẹ̀ tó ń fọ̀rọ̀ ọlọ́run ṣòfò gbogbo tó wá ti dákọ̀ ọlọ́run sí nínú máa bí ọ ẹ̀dákẹ́ kí ló bí ariwo kò sì tí a sọ ọmọ ló kú láàkín wọn wọ ẹni náà lówó ọlọkọ dúdú jẹjẹjẹ bíi tèmi wọn ò ní yọjú ẹni tí kò fẹ́ ṣe ọmọ wo ló lè jójú ìwo ló lè yọ àyálẹ̀ jù ìwo ló lè rìn bíi mùsù ìwo ló lè forí gbàgànà ọmọ wo ló lè rìn òhò wọn máa táàkà ẹlòmíì tí bẹ́ẹ̀ máa bínú sí bẹ́ẹ̀ rábà náà ká máa lọ ṣùgbọ́n lílo 20 hours níbi ọ̀rọ̀ orí bú èmi ní kànílá kọ̀dígọ́ ṣanáàbù sáwù. Gbogbo ẹ̀dá tó bá fi ọ̀rọ̀ náà falẹ̀ tí ó tẹ̀lé ó ti ṣàbò sí ẹ̀mí ara rẹ̀. Kárin níbi ẹ̀ ṣanáàbù sí wa ẹ̀ ṣàbò sí ẹ̀mí ara yín ni. Bẹ́ẹ̀ bá gbọ́ sí bẹ́yìn náà ni ó kàn. Bẹ́ẹ̀ sì gbọ́ ẹ̀yìn náà lẹ́jẹ̀rì ẹ̀ kálukú ń bá tiẹ̀ rọnù. Mo rínú làá. Rínú làá ẹni tí ò bá ti gbọ́dọ̀ ọlọ́run yóò Ani yohi bu wa yokiri mọ. Báyìí wọ́n ṣe pọ̀lẹ́ bó ló ṣe dẹni iyì kò lè níyì tí ó fi lọ́bọ́ náà. Wọ́n máa ń ta ilẹ̀ ajá yìí ló ń fún màzọ́ lìmọ́. Ó tún bá fóòdì pépà rẹ̀. Olúwo tá à ń bá sọ̀rọ̀ máa ń ta. Ọ̀jẹ̀ ń pa. Ilẹ̀ ajá yìí ló ń. Àìmọ̀kan ní ìdọ̀ náà mú. Owó tó lè ná fún Tánikà tó lè ná fún àwọn ẹni ọlọ́run tó ọwọ àkútán ń wá sí ẹjọ fún bí ogún ọdún ẹjọ ò ní tán ọlá kíni ọ̀nà kó kù díẹ̀ tó fi kú
ọmọ rẹ ti o gbọdọ ọmọ rẹ ni o pa o lẹmi rẹ ba gun dada wọn la saa ni nabi owo ni ẹja yẹ ikun labẹrẹ ko ma na ẹyin alaimọkan ẹ mọ ibi tẹ ẹ nawo service oriire afowo re gbe a kan se kinikan lori tv isekuse ti o ba ara lopọ live wọn si n dije ọmọ to se ko kini wọn fọ ni 350 million ko keji 200 million mọ́tò wa ń lọ mo ní tò síbẹ̀ lẹ́nu fàáfà ẹ wọ́n ní nàìjíríà tó rò ọ̀nà ìpé ju ọ̀nà àdúrà lọ lẹ́nu tẹ̀sí láàrin kábínú ibi tó olówó tó pọ̀ jù báyìí lọ́wọ́ àní wọn ò ní ṣe olówó tó lè wúlò lówó tó àábírèjì ní sìn sẹ́ra tó ti ní yányáhùn wọ́n ti yàyàkuyà mọ́nà lọ́wọ́. Kọ̀bí tí ó ti máa mu tí wé ní ìrọ̀lẹ́ mo fẹ́ ṣe fàájì ó sì ná 3 million sí. Wọ́n kàn ṣe àga pé ilé orí ibúre ìlú ló ná sí mọ́ṣáláṣí àdúgbò wọn. Parí ẹ̀. Fún bàbá àlímọ́. Ọtún wá sá alábòsí ni ọ. Ọjà láìmọ̀kan ọtún wá sàbòsí ẹ̀mí ara rẹ̀. Àwọn àgbàlagbà kétò nígbà ní akéte ìdàgbà síbẹ̀ kọ́ mo làwọn náà tó ń ké lọ tá a lọ tá a bọ̀ kò sí pa àti ojú rẹ̀ mí fìtínà bí mùsùlùmí ò sí ní wọgbó ni ọ̀tún ló sì wá sí lóru ṣé ń ṣe eré ká ni nígbà abáde bíi àárẹ̀ àtẹ́kì ara wa ní ṣe bí yẹn kú torí yín tẹ́lẹ̀ kú ní yípadà náà. Ṣé ẹ tó kú torí ni nàìjíríà tẹ lọ́dọ̀ àrùn nàìjíríà ń yáwó owó tí nàìjíríà ń yá ó ń bẹ lápò ẹnìkan ní nàìjíríà yìí lápò tí ẹnìkan ó sì lè sùn bí wá ẹ̀wọ̀n lórí ibú ẹ̀wọ̀n kó owó wa ẹlẹ́bí developed country mi àwọn ọ̀rọ̀ àbájá gbàtẹ́dọ̀ ní ẹwọ́ ọ̀fọ̀ tí ọkùnrin yẹn ṣe wọ́n náà lè gbà tẹ́ tí nàìjíríà fi ní ẹ̀sìsì wọn àṣà ń gbà lọ ni ẹwòye tó kún gbẹlẹta láyò tí ìlajú ẹwò táwọn olùfọ sí ń kó tójú tiẹ lọ àṣírí wọn ò sì tú àwọn náà mọ ẹnìkan tí àná ń ṣe wọn àgbowó lábẹlẹ wọn ni wọn ti fi ilẹ ẹwà alábòsí ti ń ná alábòsí ń ṣe ọbọ ń gbé ọbọ ogun ọpọ ẹ. ẹwọ́n ìbílẹ̀ ọ̀yọ́ olóṣèlú àwọn ọ̀gá yín làá fún la ń fi ní pàṣán àwọn ẹ̀yin náà kúkú jèrè wọn inú yín náà mọ jahilina mọ̀kọ́dámú. Olóògbé láàrin àwọn aláìmọ̀kẹ́ mọ̀kọ́ dámú ọwọ́ jẹ́ aṣáájú fún àwọn olórí burúkú èèyàn. Ọ̀rọ̀ mi ò ní ti báyìí lónìí. Pẹ̀lú kálukú ó hetí ẹ. Ìrora kala tòníìsì. Apin ọmọ mọ́wọ́. Kí irú ọmọ Al-Misry ní kápá níbi tí ò dáa yóò mọ̀ sókún nù sàárè mi. Pé bí ìbá tiẹ̀ ló ń lé wà láyé kí wọ́n yà báyìí. Mo dédé tí ó palẹ́kùn lẹ mú kúrò lónìí o lẹ mú kúrò ọmọ ọ̀gá ń tiraka ni ó ń tiraka ni Al-Misry ní pọ́n òkè lọ́wọ́ ni ké lókè tóbi lọ́bọ́ lọ́run ọlọ́jọ́ ọmọ ló kọjá òkè kọ́mọ lọ sọmọ sọmọ ọmọzàdá aláṣọbọ kọ́mọ wálẹ̀ mọ́jà sunkún lórí ọmọ yẹn dédé tí mo wá yẹn dúró nínú tí gbogbo àfáà ti cooperate pẹ̀lú mi nígbà tá a ti kọ́lé ọlọ́run ó yẹ ká kọ́ èèyàn náà àbí sẹ́ra kò ní ọmọ lónìí pàtàkì jù ọmọ tó jẹ́ khalifa ẹ má pè ní khalifa báyìí o tó bá sì di ẹ̀kan tíìtì ẹ̀ owó skul rẹ ni mọ́lọ́mọ́lọ́mọ́lọ́mọ́lọ́mọ́ kì í ṣe kó wa máa wálé kaduna jẹ̀rẹ̀sí sáríà o kó tó dé kó ní mo wá jọ jímọ̀ yìí kọ́ o ẹ fà á ní etí dáadáa ẹ sì fi sẹ́ kó o gbé kápọ̀ sí o kò ní kéoké ọ̀dọ̀ àfáà ni kó máa gbà lọ skul tó bá parí tẹ̀sí wọn mú lọ bó ṣe káírò ní lọ ni bó ṣe ibìkan ni kó tún wá lọ kó mọ́tò tí ìjòkó wọn bá rí ìjòkó ló fi hàn káàkiri ayé o ẹ mọ̀ bàjẹ́ ẹ̀yin obìnrin kó nkẹ́yin kó nkẹ́yin kó nkẹ́yin ẹ̀yin ọmọ òkú ni ẹ wọ́n sọ náà dòkú látàlàyé bẹ́ẹ̀ni rufan náà ọ̀dọ̀ àfáà tiẹ̀ wọ́n ti wà lọ́dọ̀ àbá torí afẹ́kọ̀ ọmọ Al-Misry ó jùlọ ẹ̀sìn àmì náà.
Yàwó àgbẹ̀ yọ sọ̀tí ọlọ́ba kẹ wọn. Ọlọ́ba kẹ wọn. Ọlọ́ba gẹ wọn. Ọlọ́ba gẹ wọn. Yọnu sí wọn. Ọlọ́ba yọnu sí wọn. Wọ́n ti gbowó òkú. Ọ̀ ti dábàá. Sùgbọ́n ẹ̀sìn